kí gbogbo ẹ̀yin olùgbọ́ wa pé ẹ tún káàbọ̀ sórí àkọ́tún ètò àìrólé apá kan tọ̀sẹ̀ yìí. Ètò tí ń jáde láti àkàtà ẹ̀ka ìròyìn àtọ̀rọ̀ tó ń lọ iléeṣẹ́ wa ń bí rédíò Ọ̀ṣun alóore ìwọ̀ oòrùn ilẹ̀ Yorùbá. ẹ̀yin náà kú mọ̀ pé bí gbogbo bá ti gbárò dé gbogbo ẹbí àgbè wọn atẹ́wọ́ gbárò bí ọ̀sẹ̀ náà gbogbo bá ti kó sùn sílé gbogbo ẹbí àlùkò wọn sì àwọn amósùnkùn bí ọba tálábàtà àtàbà ti kó ṣẹ́ṣẹ́ fún ọ̀lú gbogbo ẹbí lékèlèké wọn sì yà bọ́ sínú àlà funfun wa funfun nẹ́nẹ́. ẹni mọ̀ pé ní gbogbo déédé àsìkò yìí àbí déédé àsìkò yìí tẹ́ bá rí ẹ pé inú méjèèjì ti aago 11 bá ti lè kọ́ lérí ní gbogbo ọjọ́ àlà ní ètò yín ètò àìrólé apá kan ní tó máa gun afẹ́fẹ́. ètò bí ẹ pé gbogbo ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà ni wọ́n ti di ọ̀rẹ́ rédíò wa lásìkò pé àwọn tó fẹ́ gbọ́ àìrólé apá kan tọ̀sẹ̀ yìí eléyìí tí Adéyẹmí Adélékè tí yóò tún mú wá fún wa. ti gbọ́n pé aró tó bá mú náà làmọ́ rẹ̀ láàárọ̀ ètò yìí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé n ti bá ń lọ lóde àwọn èèyàn ó pè mí Adéyẹmí àmọ̀ tó ń gbọ́ yìí bó ló ṣe jẹ́ màá ní èmi kọ́ ẹja tẹnu onífọ̀n ká gbọ́pọ̀n àwọn kan lẹ́nu oníkan kan wọn á ní ẹja tẹnu onífọ̀n gbọ́pọ̀n torí pé pọ̀n ńlá àṣẹ́fọ̀n bí ọba soje kó soje bí ó sì ṣẹ̀jẹ̀ kó ṣẹ̀jẹ̀ torí ẹ̀ náà mo ṣe nítọ̀ ẹnu onífọ̀n náà lẹ́tí gbọ́pọ̀n ní orí ètò ọ̀nlọ́sẹ̀ yìí tó àwọn èèyàn bí mi wọn ní àmọ́ orí lórí àmọ́ ọrùn lọ́rùn ṣùgbọ́n ìwé nítorí bọ̀bọ̀ tiri bọ̀ ẹni àgbéyàwó bàbá yìí kanjú tó bá dọjọ́ àlàmísì ẹ mọ orí ẹ mọ ọrùn ẹ sì mọ ní tí wọ́n ń pè ní olúbọ̀bọ̀ tiri bọ̀ bàbá ẹnu. ìdí èyí náà ló jẹ́ kí n gbé kankan wá sórí ìtọ̀ lónìí torí báwọn èèyàn sọ wọ́n ní a mọ̀ wípé ẹgbẹ́ òṣèlú PDP ń bẹ lóòótọ́ wọ́n sì wà lórí ìjọba ní ìpínlẹ̀ Ọ̀ṣun báyìí àní bẹ́ẹ̀ ni àwọn ẹgbẹ́ òṣèlú APC ń bẹ lẹ́gbẹ̀ẹ́ kejì lóòótọ́ tó jẹ́ pé àwọn ni wọ́n ṣèjọba ìpínlẹ̀ Ọ̀ṣun lánàá òní bẹ́ẹ̀ ni ìwọ wá ní ti ọmọlúàbí caucus ní wọ́n gbà tán sọ wípé ó dáa o àwọn ò tiẹ̀ kú ṣe tọ́fù mọ́ ó ṣe tún wá yíra padà tó pé ibo wa ni ọmọlúàbí kọ̀kọ̀ sí ibo ló ti wá ibo ni àrólé sí gẹ́gẹ́ bí orúkọ ètò ìpè àìrólé apá kan sí APC lẹ́rọ̀lé sí ni àbí ẹgbẹ́ PDP mọ́nítọ̀ ẹ mọ̀ wùlẹ̀ bí mi èmi kí ń dáhùn ẹ̀ ẹ jẹ́ ní tí ó dáhùn ẹ̀ tó sì lé ọ̀rọ̀ lẹ́nu tọ́rọ̀ yé tó yẹ pé ó kú ní àfọwọ́sẹ́yìn tá a bá ń sọ̀rọ̀ nípa ẹgbẹ́ òṣèlú àbí ètò ìṣèjọba òṣèlú nípínlẹ̀ Ọ̀ṣun tó yẹn tó ṣòṣèlú tó jẹ́ alága ìjọba ìbílẹ̀ ẹ járe pé èèyàn rẹ̀ ó ṣòro kọ kéré nínú ẹgbẹ́ òṣèlú. mo kí yẹn káàbọ̀ sórí ètò yìí Alhaji Hakeem Ọláoyè tọ́pọ̀ yẹn mọ̀ sí ọ̀tá òròjú àti àwọn aráalé. ẹ ṣeun ẹ kú ètò akí gbogbo ẹ̀yin wa nílé káàbọ̀ sí orí ètò àìrólé apá kan ó tó ìjọ́ mẹ́ta akínyìn dáadáa láàmú ọbẹ̀ o. ẹ ṣeun ibi tí mo bá wọlé yìí àwọn èèyàn là mọ orí lórí amọ̀rùn lọ́rùn wọ́n lè wò lólúbọ̀ tí àmọ́ ẹgbẹ́ òṣèlú pé APC wà PDP wà ṣùgbọ́n èyí tí wọ́n á gbé kan ẹ pé ní APC caucus kí ló bí èyí. a kí gbogbo ẹ̀yin èèyàn wa nílé àdámọ́ gbogbo ẹgbẹ́ òṣèlú ó ní í ṣe pẹ̀lú oníranran àwọn èèyàn tí wọ́n kóra wọn jọ láti jọ fi ìmọ̀ ṣọ̀kan lórí pé ẹgbẹ́ tá a fẹ́ máa ṣe rèé lélẹ́yìí tó ń fi àyè lẹ̀ fún àwọn àkójọpọ̀ àwọn èèyàn lẹ́ka tó ṣe pé ìjọ fi ìmọ̀ ṣọ̀kan ló ń jẹ́ kí wọ́n jẹ́ ẹgbẹ́ kan náà eléyìí tí a bá sì wò ó látẹ̀yìnwá a ti rí nínú ẹgbẹ́ tiwa tó ṣe wípé lánàá a ní oríṣiríṣi àwọn àkójọpọ̀ àwọn èèyàn tá à ń pè ní group nínú ẹgbẹ́ kódà lẹ́ni tá a bá mú látẹ̀kọ́ a ní àkójọ kan tí wọ́n ń pè ní the mandate ó sì tún lẹ́ka lọ́sùn bíi mandate yìí ó wà lẹ́kọ̀ọ́ òun ló sì bí orin Ọ̀yọ́ mandate we shall stand nígbà náà lọ́hùn títí dè ní mandate ń bẹ lẹ́kọ̀ọ́ ẹnìkan ò sọ pé mandate ń ṣe ń bẹ torí pé iṣẹ́ tí wọ́n fẹ́ kó ṣe bẹ́ẹ̀ náà làwọn igun àkójọpọ̀ náà wà bákan náà lọ́sùn lánàá títí tó fi dèní gúrùpù wà tá à ń pè ní the mandate gúrùpù wà tá à ń pè ní Ọ̀rànmíyàn gúrùpù wà tá à ń pè ní Ọ̀ṣun positive force tó jẹ́ pé ẹni tó jẹ́ akọ̀wé àgbà ẹgbẹ́ APC lẹ́ni lọ́ọ́ dálẹ̀ lánàá tí gúrùpù ń sì tún wà títí dèní gbogbo àwọn gúrùpù báyìí ni wọ́n máa kóra wọn jọ tí wọ́n bá ti jọ ní àfojúsùn àti àfọkàntẹ̀ kan náà pẹ̀lú àgbọ́yé ló máa di ẹgbẹ́ so kọ̀ wá pa gúrùpù rẹ tẹ́gbẹ́ bá ti dé gbogbo wa àjọ máa tẹ̀lé àfojúsùn wa àti ìlànà ẹgbẹ́ láti rí i pé a gba ìjọba láti máa fi darí ìlú àti láti máa fi darí ẹgbẹ́ eléyìí tó wá wà lẹ́nìí táwa fì sí
òun ni ọmọlúàbí progressive láì ní dènà pẹ̀lú gbogbo wa la mọ̀ túmọ̀ ta ni wọ́n ń pè lọ́mọlúàbí ẹni tó lè kóra rẹ̀ níjàánu ẹni tó ní ìwà dáadáa láwùjọ ẹni tó káàtó láti di adarí ìlú òun ni ọmọlúàbí. So àwa tá a nígbàgbọ́ tá a kóra wa jọ tá a jẹ́ igun kan nínú àwọn igun tó wà nínú ẹgbẹ́ ìdàgbàsókè ẹgbẹ́ ìtẹ̀síwájú ẹgbẹ́ APC òun là ń pè lọ́mọlúàbí làwọn á fi lọ́lẹ̀ ní ọjọ́ ìṣẹ́gun tó kọjá. Nígbà tẹ́ ẹ fi lọ́lẹ̀ hùn ṣe mọ̀ pé bí gbà wípé odò yín sàn láti ibì kan tó wá yà síbì kan ni torí pé a wò pé púpọ̀ ńgbà tẹ́ ẹ bẹ̀rẹ̀ tí ẹ wà níjọba ńgbà náà lọ́hùn ẹ ní TOP ní tẹ̀pẹ̀ ń tọ́pù àbí òun ló tún wá pàwọ̀dà ní ìsìn àbúrò náà kọ́ ṣé gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà tẹ́ ẹ jọ jẹ́ tọ́pù ńgbà náà lẹ́tún wà nínú ọmọlúwàbí báyìí. rárá gbogbo wa kọ́. bó la yòókù wa. ṣe rí ìkóra ẹni níjàánu ó wà lára ẹwà ọmọlúàbí ọmọlúàbí yìí àwọn tí a mọ̀ ní core value wa gẹ́gẹ́ bí ọmọlúàbí òun ni discipline kéèyàn lè kóra àyàn níjàánu ẹni tó bá ti lè kóra rẹ̀ níjàánu yóò dùn ẹni tí ó bá ti lè kóra rẹ̀ níjàánu ibi ọba wò pé òun lè lọ tí èrò ọkàn rẹ̀ tó bá mu yóò kọrí síbẹ̀ ẹ sì mọ̀ pé ọ̀rọ̀ òṣèlú rẹ̀ wọ́n fipá mú yàn pé dandan ìgò tí a lọ gbúdọ̀ ṣe wọ́n fipá mú yàn kódà nínú ẹgbẹ́ òṣèlú wọ́n fipá mú yàn pé ẹgbẹ́ PDP lọ gbúdọ̀ ṣe wọ́n fipá mú yàn ó wu oníkálukú lóníkálukú yà síbẹ̀ wọ́n sì fipá mú yàn pé APC lọ gbúdọ̀ ṣe dandan so pẹ̀lú bó ṣe wá rí lánàá à ń jẹ́ the Ọ̀ṣun progressive top torí pé a ní àlàkalẹ̀ àti àfojúsùn láti tún ẹgbẹ́ wa tí ó ti ń ro oko ìparun nígbà náà láti tún sọ láti tún gbé dìde kó bọ́ sójú ìrìn àjò ọmọlúàbí táyé mọ̀ wá mọ̀ ṣùgbọ́n a fi gbogbo ẹnu sọ a fi gbogbo ara sọ awísọ̀tún awísọ̀sì àwọn tó jádarí ẹgbẹ́ nígbà náà wọ́n ní tá à ń sọ àwọn ọ̀fẹ́ gbọ́ òun ló sì fà á ariwo tá a tí wọ́n ń pa yìí apá títí fún wọn pé báyẹn ṣe ń ṣe ìkọ́ la ṣe ṣe ní ọdún 10-15 sẹ́yìn tá a fi wà gẹ́gẹ́ bí ẹgbẹ́ ẹ tún tò wọn faramọ́ títí tí ẹgbẹ́ fi ti ẹnu bodò tá a fi pàdánù gbogbo àwọn pò tí ìjọba tó ṣáájú nínú ẹgbẹ́ wa ìyẹn ìjọba ọ̀bẹ́ni Rauf Adésọjí Arẹ́gbẹ́ṣọlá gbogbo àwọn nǹkan tó kó dání tó kó lé ìjọba ẹgbẹ́ wa kejì tó kó lé lọ́wọ́ títí tán fi wá da gbogbo ẹ̀ sómi tómi fi gbé lọ. ibi tẹ́lẹ̀ ni ó ti jẹ mọ́rọ̀ ṣé wàá mọ̀ wípé ìjọba àná lọ́sùn ní ìsìn nígbà tí ètò ìdìbò mi ò wáyé ìjọba ń ṣubú àbí bẹ́ẹ̀ kọ́ ṣé ẹ mọ̀ pé wọ́n lò lọ́wọ́ yín wọ́n nítorí pé àṣìṣe tiyín ni àwọn eléyìí ń dókòó lé lórí wípé ṣe rí wọn ní ìsìn o àwọn ní wọ́n ṣe báyìí àwọn náà ṣe báyìí tábà sì wò ń tòótọ́ lásìkò ìjọba ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá wọ́n jẹ òṣìṣẹ́ lówó oṣù kìí ṣèjọba tó lọ lánàá ló jẹ wọ́n láwọn àṣìṣe ní àwọn tí ó wà ńbẹ̀ lónìí dúró lórí tí wọ́n fi rí ìjọba ń bì wò bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. ẹ ṣeun adúpẹ́ ìbéèrè táwọn abi wọn ni pé àṣìṣe òun sọ́sẹ̀sẹ̀ débẹ̀ ni àṣìṣe táwọn rí òun sọ́sẹ̀sẹ̀ débẹ̀ ni ṣé àṣìṣe òun náà ló ran àwọn náà lọ́wọ́ tí a fi dìbò ní ọdún 2018 táwọn fi wọlé ọmọ ẹgbẹ́ wa ni wọ́n ọ̀gbẹ́ni Gbóyèga Oyètọ́lá ó ṣèjọba pẹ̀lú ọ̀gbẹ́ni Rauf Adésọjí Arẹ́gbẹ́ṣọlá gẹ́gẹ́ bí olórí òṣìṣẹ́ kọ́lá àpè ni lọ́fíìsì gómìnà wọ́n wá ń sọ̀rọ̀ owó oṣù òṣìṣẹ́ olórí òṣìṣẹ́ lọ́fíìsì gómìnà wọ́n wá ń sọ̀rọ̀ pé ìjọba ìgbà náà ó jẹ òṣìṣẹ́ lówó ẹ dákun bóò là á ṣe porí ajá tá à ní porí ìkòkò tá ìsè olórí òṣìṣẹ́ lọ́fíìsì gómìnà ìjọba àgbà náà wá jẹ òṣìṣẹ́ lówó bóò ni olórí òṣìṣẹ́ òṣè ní mọ̀ sí. tó bá ń sọ tí ò bá gbọ́ ńkọ́ tó bá yẹ pé ń sọ fún tí ò gbọ́ ńkọ́. tó bá sọ tí ò bá gbọ́ yóò wá máa sọ tí gbogbo ayé ọ̀wá gbọ́ pé ń sọ nígbà táwa ń sọ fún ẹ lánàá pé odò ń gbẹ́gbẹ́ wa lọ
bẹ́ẹ̀ tí ń to ìbò kọ́ ló yẹ tó ńgbà sọ tí wọn gbọ́ apariwo síta àbá apariwo síta ẹ̀yin aráàlú gbọ́ àbẹ́ ẹ̀gbọ́ pa ń pariwo pé àwọn aráàbí wọn ò ti ẹgbẹ́ ìbodò omi ó sì gbé lọ ńgbà wọn ò sì gbọ́ tómi gbé lọ. wọ́n ní tó fà á tí wọn ò fi gbọ́ ni pé ìgbà tẹ́yìn ti sọdún mẹ́jọ tí ń tẹ̀ sí tó pé pérépéré ẹ̀ tún wá dé ńgbà tó ń fẹ́ mọ̀ sí ẹ̀ tún fẹ́ kó lọ́wọ́ sẹ́yìn pẹ́ fẹ́ mọ̀ darí rẹ̀ so yẹ kó rí bẹ́ẹ̀ ẹnì kan jẹ́ kílẹ̀ òfẹ́. ẹ dákun sára àtàníyá ni ẹbẹ́gbẹ́ kan náà lára ń ṣe. ẹ ṣe ọ̀gá méjì àmọ́ gbénu ọkọ̀ kan náà ni. ẹbẹ́gbẹ́ kan náà lára ń ṣe ọ̀gá méjì gbénu ọkọ̀ kan náà ṣùgbọ́n ìfàgbàfẹ́ nìkan òní ọ̀já yóò gùn. lánàá nípínlẹ̀ Ọ̀ṣun ẹni tá à ń pè ní olórí ẹgbẹ́ wa lẹ́nìí nípínlẹ̀ Ọ̀ṣun bàbá Àkàndé wọ́n ṣèjọba bàbá ṣèjọba ọdún mẹ́rin bàbá ṣe lẹ́yìn ọdún mẹ́rin ẹgbẹ́ PDP gbàjọba lọ́wọ́ wọn àti torí ẹ̀ka pa bàbá ńlẹ̀ bàbá sì wà relevant títí dèní kí ló dé tó fi wá dórí ẹnìkan tẹ wá ní àfikẹ́ pa ẹ̀ gbọ́dọ̀ gbóhùn ẹnu ẹ̀ nínú pé ẹgbẹ́ wa sì ń ṣèjọba ẹgbẹ́ tẹ̀síwájú ẹgbẹ́ progressive lọ́sùn eléyìí tá rẹ́gbẹ́ ṣe àrírú rẹ̀ àfi tá a bá ṣàbòsí lókù eléyìí tá rẹ́gbẹ́ ṣe o kárẹ́gbẹ́ tó gbàjọba àrírú rẹ̀ lọ́sùn nígbà wo tún ṣèjọba tán náà àtúntì ìrírú rẹ̀ bàbá rí lẹ́ni àbí lọ́la lókù bí Arẹ́gbẹ́ ṣe wá wà ń kó tó wá sípínlẹ̀ Ọ̀ṣun ó ṣe kọmíṣánná sáà méjì nílùú Èkó ńgbà tó wá sọ́sùn ó ṣe gómìnà sáà méjì tá àtúntì ìrírú rẹ̀ bàbá rí ọ̀la tún ni kò lè jẹ́ nìmọ́ tá àtúntì ìrírú rẹ̀ kéèyàn wá ṣe kọmíṣánná kó ṣe gómìnà sáà méjì ní ìpínlẹ̀ Ọ̀ṣun tá àrírú rẹ̀ rí kẹ́yìn kan wá ní pé ẹni wo àfẹ́ gbóhùn rẹ̀ rárá nínú ẹgbẹ́ òṣèlú tó ṣe pé òun ló wà lára àwọn abẹnugan tó dá ẹgbẹ́ òun sílẹ̀ ẹ dákun sí òní síjà ọ̀rọ̀ yìí ẹ jẹ́ mú gbàbí kan lákàwé kó lè yáwọn èèyàn wa nílé ẹ̀yin gẹ́gẹ́ bí onílé ẹ fẹ́ rìnrìn àjò lọ ìlú èbó ẹ sì kọ́ lélẹ̀ ẹ wá wò pé ohun èèyàn nílé fi dúró kí ló sábà gbọ́ ohun èèyàn ẹgbà tẹ́nàntì kan síbẹ̀ pé wọ́n máa gbénu ilé mọ̀ ń lọ ìlú èbó ọdún méjì nílò ẹ wá wà nílùú èbó tẹ́nàntì tí wàá gbélé rẹ́ǹtì ẹ̀ tó dé kì í sòní tó wà ń bẹ̀ mọ́ o tún ti gbélé rẹ́ǹtì ẹ̀ tó dé ọ wá sọ pé ẹ wá dé ẹ wá níbò lọ́wọ́ lẹ́yìn ó ní ńgbọ́ ó ti lọ ọ jẹ́ nǹkan kan ní inú ilé ìmọ̀ ẹ dákun sẹ́yìn náà gbà. tọ ẹ̀yin jẹ́ béèrè táwọn ará rẹ̀ ó bá yín dáhùn tọ ó dáa bó ṣe wá rí nísìnyí ṣé ọmọlúwàbí caucus APC ṣé kan náà nìyí. bẹ́ẹ̀ni. nípínlẹ̀ Ọ̀ṣun la wí. bẹ́ẹ̀ni nípínlẹ̀ Ọ̀ṣun. ok ibo táwa ni leader báyìí. ẹ ṣeun ṣe rí nínú ẹgbẹ́ òṣèlú gẹ́gẹ́ bí mo ṣe sọ igun máa wà lórílẹ̀‐èdè Nàìjíríà a ní adarí ẹgbẹ́ lára adarí ẹgbẹ́ wa lórílẹ̀‐èdè Nàìjíríà lẹ́nìí òun náà làárẹ̀ wa lórílẹ̀‐èdè Nàìjíríà lẹ́nìí ààrẹ Bọ́lá Ahmed Tinubu òun sì ladarí lánàá ńgbà tí bàbá Buhari wà ń bẹ̀ à ń pe bàbá Buhari ladarí ẹgbẹ́ ṣùgbọ́n bí bàbá Buhari ti ṣe jádarí ẹgbẹ́ òun kò fojú kéré àwọn ààrẹ tèmi kọ́ wá sọ pé wọn ò sí pé tí ń bò kò sọ pé ti ààrẹ Tinubu bò kò sọ bẹ́ẹ̀ kò sì sọ pé ti bàbá Àkàndé bò kò sọ bẹ́ẹ̀ ní táwa ń sọ ni pé ẹ má fojú pẹni tí ó tọ́ ẹ má fojú parẹ́ débi pé ẹ tiẹ̀ wá fìwà àti ṣe sí fẹ́ parẹ́ àwọn tí wọ́n fẹ́ràn irú ẹni báwọn náà ò ní í gbà. àní lónìí báyìí ta la darí ẹgbẹ́. lẹ́yìn adarí ẹgbẹ́ ní Ọ̀ṣun gẹ́gẹ́ bí ètò ẹgbẹ́ ti ṣètò kalẹ̀ bàbá Àkàndé. bàbá Àkàndé ni torí pé gbogbo nǹkan tí wọ́n tó máa ń sọ lórí ọ̀rọ̀ ẹgbẹ́ kọ́dà tó fi dórí pé à ń yan ni sípò tí wọ́n ṣẹ̀ṣẹ̀ sílẹ̀ ní ọjọ́ mẹ́ta yìí ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ ẹnu bàbá Àkàndé náà ti gbàṣẹ kọ́dà mínísítà tí ọ̀gbẹ́ni Rauf Adésọjí Arẹ́gbẹ́ṣọlá jẹ kí bàbá Buhari tó yàn bàbá Àkàndé ló pè tó fọwọ́ sí nítorí pé wọ́n gbà pé bàbá Àkàndé la darí ẹgbẹ́ wa lọ́sùn nígbà náà wọ́n pe bàbá Àkàndé pé bàbá ọmọ yín tí ó ṣẹ̀ṣẹ̀ parí gómìnà yìí
ṣé kò kójú òṣùwọ̀n láti ṣe mínísítà ni bàbá ló kójú òṣùwọ̀n torí béèrè tán bí ọyún so bàbá àkàndé olórí ẹgbẹ́ nípínlẹ̀ Ọ̀ṣun. mo fẹ́ ṣe ojú òpó lẹ̀ fáwọn ará ilé tàbá wà wò ní ìsìn bí ẹ ṣe pera yín pé ọmọlúwàbí caucus ṣe hàn pé ẹgbẹ́ APC ẹ̀pín sí méjì ó ti hàn báyìí pé ẹ̀pín sí méjì àwọn kan wọ́n dún wọn láwọn ní ojúlówó ẹgbẹ́ ẹ̀yin ní ọmọlúwàbí caucus ní ẹgbẹ́ APC. gbogbo wa lójúlówó ọmọ ẹgbẹ́ ojúlówó náà àbòsí ni kẹ́nìkan sọ pé nìkan ìsọmọ kì í sojú. wọ́n lẹ́yìn gbìyànjú àti kérò mọ́ra ni ẹ fi ń ṣe ilé tẹ́ ń ṣe. mo kó sọ mi pé gọ̀gọ̀ létí olóòfó lọ́rọ̀ tí abẹ́sẹ̀ ń sọ láwọn ní làwọn ń fetí kọ a sì gbọ́dọ̀ sọ fún yín. wọ́n lẹ́yìn gbìyànjú ni pé ẹ ti kùtà pé torí jẹ́ pé jàmọ́lẹ̀ lẹ́bi tí wọ́n sọ pé nǹkan nǹkan kan jọ pé sẹ́gbẹ́ náà bì kan tẹ́lẹ̀ yìí. ẹ dákun àwọn tí wọn ò jàmọ́lẹ̀ ṣé àwọn òbùkátà sí kan kéèyàn mọ́ra àìkéèyàn mọ́ra náà ló jẹ́ wọn olùlẹ̀ ń bí ìbò. ẹ ṣe mọ̀ páwọn ní ìsìn lọ́wọ́lọ́wọ́ báyìí àti ní mínísítà báyìí àjùmọ̀ ẹgbẹ́ lọ́sùn ẹ̀yin tẹ́ ẹ jẹ́ kọ́kọ́ọ̀sì ní ìsítẹ́ ìbá wọn ṣe ẹ̀ nìkan bó ló sọ wá fẹ́ jẹ́. wọ́n yẹn fi kọ́kọ́ọ̀sì pín mínísítà ẹgbẹ́ ni wọ́n máa fi pín ibi ọba sì fì sí làákìkú oríire àmọ́ wà bọ́ wọn. ó sì fi sọ́dọ̀ torí pé lánàá ó fi sọ́dọ̀ tíá ọ̀gá tí ọ̀gbẹ́ni Rauf Adésọjí Arẹ́gbẹ́ṣọlá ọlọ́run káyẹ̀ ó tún jẹ́ mínísítà lórílẹ̀‐èdè Nàìjíríà a kì í gbókùsẹ́ a sì kí káàbọ̀ ńgbà tó dé ó tún ti fi sọ́dọ̀ ẹlòmíín náà pọ̀ náà jẹ́ mínísítà olórí igun kejì ọ̀gbẹ́ni Síákà Gbóyèga Oyètọ́lá tó jẹ́ gómìnà wa àná àwọn náà ti láǹfààní àti jẹ́ mínísítà náà nà lẹ́nìí ọdún mẹ́rin ó pé. ẹ tún wá gbọ́ kan wọ́n ní àgbáríjọ òpè lẹ ṣe ń gbà tí wọ́n fi dìbò ní èyí tó lọ ní July ọdún tó lọ lẹ́nu pọ̀tà wọn láyò wọ́n ní ìsìn báyìí pàápàá ẹni tó tiẹ̀ jẹ́ pé ó tún wá jẹ́ akọ̀wé ẹgbẹ́ APC lọ́sùn báyìí tó jẹ́ akọ̀wé ẹgbẹ́ APC ní orílẹ̀-èdè báyìí ó ní ẹ̀yin náà wò báyìí o wípé bí wáyé pé ẹ mọ̀ pé ẹ ní bọ̀rọ̀ ní ìbámu ti ṣe pé ìjọba ìbílẹ̀ 10 péré ló yẹ kó ń jẹ sẹ́nítọ̀ lé lórí ẹ pàdé pọ̀ ẹ kọ̀dí ìtẹ̀yìn ìbọn lé pé ní ìsìn báyìí ẹ wá wo ìjọba ìbílẹ̀ tó ń jẹ akọ̀wé ní lórí lórílẹ̀-èdè. ẹni tó bá wà ní ojú ogun lọ́mọ tójú òun rí lógun àwọn èmi ọ̀gbápò tí à ń jẹ sẹ́nẹ́tọ̀ ọ̀gá wa náà ni ó jẹ́ sẹ́kítírì ẹgbẹ́ lẹ́nì lánàá àjọ wà papọ̀ náà ni ìgbọ́ra ẹniyé ni ò sí lórí ìlànà àtọ̀lé lóníkálukú fi dúró lọ́tọ̀ọ̀tọ̀ ṣùgbọ́n lẹ́ni inú ẹgbẹ́ kan náà iná lásìjọ wà inú ẹgbẹ́ kan náà lásìjọ wà tẹ́ ẹ bá wo àrísàmì àgbékalẹ̀ ẹgbẹ́ ọmọlúàbí ẹ rí i pé lógo APC mẹ́mẹ́ táwọn náà bá dé tẹ́ ẹ bá wo àrísàmì ìlérí olúwa group àbí àrísàmì the Ọ̀ṣun progressive àbí àrísàmì OPF Ọ̀ṣun positive ẹ rí i pé lógo ẹgbẹ́ APC náà ń bẹ ń bí gbogbo ẹ̀. tọ́ ẹ̀yin ará lé bó ti jẹ́ náà lẹ ti ń gbọ́ yìí láti àsìkò díẹ̀ sẹ́yìn èmi àti ọ̀nẹ́bù Akeem Ọláoyè tí ọ̀pọ̀ yẹn mọ̀ sí ọ̀tá òròjú tó jẹ́ alága ìjọba ìbílẹ̀ ìdàgbàsókè gúúsù Òṣogbo tẹ́lẹ̀ rí àwọn náà ni àjọ ń bẹ lórí ètò ní tí sì ń tàn mọ́lẹ̀ sí fún wa náà ni pé bóò ni Ọ̀ṣun kọ̀kọ̀ ṣe jẹ́ nínú ẹgbẹ́ APC ẹ jẹ́ ń ṣe ojú òpó lẹ̀ fún ìbéèrè kan àbí méjì látọ̀dọ̀ yẹn ara lé ojú òpó tẹ́lẹ̀ àǹfààní àti pèsè náà ni 08161427036 lẹ́ẹ̀kan sí 08161427036 láti lè béèrè ọ̀kan àbí méjì nínú ẹ̀yìn tí ó tó wà lẹ́ ibi tí mo tún wá ń lọ kó tó di pé a máa gba ìpè láti ọ̀dọ̀ àwọn aráalé ẹ̀já wo wọ́n ní káwa sọ wípé ìbò dé lọ́la báyìí pé ó dá ìbò dé lọ́la àbí pé ó dá àfẹ́yìn alága ẹgbẹ́ ẹ̀yin ó fàyàn kalẹ̀ àwọn náà ò fàyàn kalẹ̀ ṣé ìjàgùdù ń bò lẹ́sẹ̀ rò pé yóò ti rí. bí ṣe máa rí inú òṣèlú náà nù. ẹ̀já gba ìpè ká gbọ́ hello ẹ̀sùn ẹ̀kú ìyálẹ̀ ta orúkọ yín ó rè pété tẹ̀bá láǹfààní àti tún wa pè hello ẹ káàárọ̀ ẹ̀sùn ẹ̀kú ìyálẹ̀ ta orúkọ yín o. à ń gbọ́ yín. àlejò tẹ́ gba ọmọ fẹ́ bá sọ̀rọ̀. wọ́n ń gbọ́ yín. ọba àgbájù ṣe ní kó pa. ń pọlọ́gbọ́n lára. ẹni máa ń pọgbọ́n lára máa ń pọlọ́gbọ́n lára. gbogbo ẹ̀ tí àlejò yín sọ yẹn òfúùtù bẹ́ẹ̀ tẹ̀ ní. ẹ sáwò. ẹni bá nǹkan tẹ́lẹ̀ wọn tó ṣe ni. torí pé ọmọ bá jogún láti bẹ̀rẹ̀ wá ogún tó bá dáa yóò máa bá lọ yóò máa tẹ̀. à ń gbọ́ oyè rẹ̀ bíi ti látọ̀dọ̀ wọn ẹ̀sẹ̀ láti mú díẹ̀ ńbẹ̀
hello. hello. ẹ kú ìyálẹ̀ta orúkọ yín. ẹ kú ìyálẹ̀ta sà. ẹ ṣeun. ẹ jọ àlejò tó wà ní ọ̀dọ̀ yín yẹn. ẹ jọ mo fi ọlọ́run olóòmà mo fi jẹ wọ́n. ẹ jọ ọ̀pọ̀ tó máa mọ̀ tó gbà fún ẹgbẹ́ ìpadà sọ́nà kan. ẹ jẹ mẹ́jà ni ẹnìkan pọ̀ tó ti tẹ̀lé ó ti tẹ̀lé náà. ẹ jọ ká ti tún ẹgbẹ́ yìí tó padà ká gba ìjọba padà. a ti fẹ́ bàbá wa aláìsàn Arẹ́gbẹ́ṣọlá. ọlọ́run ò ní ẹbí ọgbọ́n àwọn jóná. gbogbo iṣẹ́ náà ti ṣe lọ́sùn táwọn eléyìí ń sọ fáwọn làwọn ṣéwọ̀n ọlọ́run bá tó ṣe ṣe wọn ládé. ẹjọ́ ẹ bá wọn ṣe ẹgbẹ́ yẹn padà síbò kan àtòlítọ́lá àbárẹ́gbẹ́ àti ìgbésẹ̀ kí gbogbo Nàìjíríà ní ẹjọ́ ìyẹn afẹ́fẹ́ bá ti. èmi ní ti fẹ́ ó má jẹ́ bí adájọ́ pọ̀ mẹ́kùn ló mú ọ̀dà ẹ ṣeun ó jẹ́ ibi tẹ́ ẹ rólé sí 081 61 42 70 36 hello 081 61 42 70 36 lójú òpó tí a fi ń bá a sọ̀rọ̀ ní ọ̀rọ̀ tòní kí n gba ìpè kan tó fún àlejò mi láǹfààní hello. hello ẹ káàárọ̀. ẹ kú ìyálẹ̀ta orúkọ yín. orúkọ mi Túndé láti Ìkẹrùn. ìbò lẹ rólé sí. ọ̀rọ̀ ẹgbẹ́ bó ṣe máa ń rí bí ẹni tẹ́ ẹgbẹ́ wá sórí tó ṣe máa ń rí náà nìyẹn. tí ẹgbẹ́ bá wà níjọba àwọn kan wà tó dùn mọ́ nínú ẹgbẹ́ kan àwọn kan wà tí ò ní dùn mọ́ nínú ẹgbẹ́ ní agbọ̀dì tó bá wó sí. tó bó ṣe wá ń lọ nísìnyí láyé pé dọ́gba kan lọ́dọ̀ ẹ̀rí kọ́ lọ́ba wọn tó àárín wọn. ṣùgbọ́n ẹni tó pè ní ẹ̀rí tó láti wá sọ pé káwọn gbàjọba padà pé gbogbo tẹ́tà wọn ti lélẹ̀ làwọn jọ pé yìí ń ṣe. táwọn ará ọ̀sán ti gbàdá sí ìjọba APC padà wá sọ̀sọ̀ ni. kò ní bàjẹ́ o. tọ ẹ ṣeun ó dà ẹ jẹ́ fún yín láǹfààní kẹsà yìí. ẹ ṣeun pẹ̀lú ògo Ọlọ́run tá a bá túnlẹ̀ wa tò bó ṣe yẹ ká tò ó bá a ti ṣe ń pariwo látẹ̀yìnwá tá a tún máa pariwo rẹ̀ ẹgbẹ́ APC yóò tún gbàjọba nípínlẹ̀ Ọ̀ṣun àwa nígbàgbọ́ bẹ́ẹ̀. nǹkan kan máa fẹ́ kẹ́yìn mọ̀ níbi tẹ́sọ́dé yìí Yorùbá ní abiyamọ ó sọmọ rẹ̀ sínú àgìyàn èrùn torí pé ń bínú àṣetínú rẹ̀ bá rọ̀ sí èrò òfurufú fọmọlẹ̀ mọ́. ẹ dákun ṣe rí ó dàbíi pé ọ̀pọ̀lọpọ̀ wa ti ń tètè gbàgbé àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nígbà tí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ à ń sọ pé ọ̀rọ̀ wàhálà tí ń bọ̀ yìí ẹjá kojú rẹ̀ kó tó dé o wọ́n láwọn ọgbà pàgbára ń bẹ lọ́wọ́ àwọn níjó ní ẹran tí ń gbà tá à ń dìbò tá à ń sọ pé a fẹ́ yan àwọn tí wọ́n mọ̀ ṣètò ẹgbẹ́ àwọn ESCO wọ́n láwọn làwọn dákọ́ wọ́n dá gbogbo ẹ̀kọ́ inú ẹgbẹ́ la wà náà àjọ ni gbogbo wa ń dà àjọ ni gbogbo wa ń dá gbogbo wa sì fẹ́ kájọ tó bá ti wá kẹ nìkan ẹni tó bá kù àáfù ní sùúrù ni kì í ṣe pé a sọ pé alẹ́ ọ̀nù ẹgbẹ́ alẹ́ ọ̀dànù òyìnbó ọmọ ẹgbẹ́ ìmọ̀ òyìnbó kìíní kan mọ́ gbogbo àwọn ọ̀rọ̀ yìí ní máa bí wàhálà agbára ọlọ́run bò ṣe kọ́ wà lọ́wọ́ ẹnìkan kánrin ìmọ̀ yí ni tó bá ti wá yí ẹni tí ń bẹ lọ́wọ́ rẹ̀ kó ṣọ́ra kó mọ̀ rò pé kò ní tán yóò tán òun ló ti tán ìní ìsìn eléyìí tí tó ń bẹ lọ́wọ́lọ́wọ́ báyìí náà yóò tún tán jọ́ kan náà ni ẹlòmíì náà ó tún gbà á níta ń sọ ni pé gbogbo ìgbà kí ìgbà tágbára bá ti ń bẹ lọ́wọ́ ẹnìkan kó máa ronú pé nǹkan ló ń lágbára àwọn kan ló dá agbára ń jọ fóun tó ń fi já sáájú tó ń fi nu agbára. tọ ẹ jẹ́ ń gba ìpè kan sí kó tó ìpè yákàtà lórí ètò ọ̀hún ní òwúrọ̀ tòní 081 61 42 70 36 hello. hello orúkọ yín pápápá. ìdààmú àlùkò látẹ̀dẹ̀. látẹ̀dẹ̀ màá gbọ́ kílẹ̀ yín fún wa. mo kọ̀ wọ́n lọ lẹ́ẹ̀ta ó kọ̀ sí ni. ẹ̀yin náà pariwo ilé ìsìn pé ẹ̀yà ọmọ abiyamọ ó fi ìbínú sọ ọmọ rẹ̀ sínú àjíjò. ṣé ń bọ̀ ọmọ tó ìrìn àbájẹ́ kan ṣé. ẹ ńgbà tínú rẹ̀ bá rọ̀. ọgbà tó wà lórí oyè kúrì sí ó ti ń ṣe gẹ́gẹ́ ó ti ń tíráì ọ̀rọ̀ olóṣèlú ẹgbẹ́ agbẹ́tòṣèlú sẹ́gbẹ̀ẹ́ kan wọ́n ti fi àpòpàlà ọmọ jẹ́ wọ́n ti fi ìjà já wọ́n ti fi bẹ́ẹ̀gbẹ́ jẹ́ ìwé ẹ̀ ní ẹsẹ̀ jẹ́ olóyè kakọ ó gbà tí lágúnsóyè nígbà tí àkàdé wà lóyè ń bò kó ń bẹ̀ ọlágúnsóyè gbà àkàdé ọ̀hún máa wá pé kó wá tó wá máa fẹ́ jọba ń bọ̀ ọlágúnsóyè náà tó bẹ̀ kọ́ wádìí Arẹ́gbẹ́ṣọlá gangan pé kọ́ wá pé òun ọ̀dàrí ẹ̀ tó ṣe jẹ́ pé ńgbà tí wọ́n ní bá wákàtí òfin gbọ́. àfòkùn ẹ̀ lẹ́ẹ̀sìn bàbá. bẹ́ẹ̀ náà ni adéṣu Oyètọ́lá. oyèkọ́ kí ló dé tó
sì tó tó jẹ ẹ ṣeun àmín. ẹ ṣeun. ọ̀dà ẹ ṣe. ní káàdì ètò kí ni ìmọ̀ràn yín. lọ́wọ́ ọ̀rọ̀ bàbá tí bàbá sọ lọ gbèsè Ọ̀ṣun ti ń bẹ́ńlẹ̀ kárẹ́gbẹ́ tó déjọba Arẹ́gbẹ́jẹkùn ìjọba Oyètọ́lá náà ní tiẹ̀ tó ṣe ọ̀sán ń bẹ̀ Arẹ́gbẹ́ náà sàn ń bẹ̀ ìjọba Adélékè náà ti dé báyìí òun náà oní tiẹ̀ tí ó ṣe yóò yá yóò sàn bọ́rọ̀ ìjọba ṣe rí nù tó ká má di ẹrù tí ì ṣe tẹnìkan ru ẹnìkan tó sọ bó ṣe máa ẹja gé mọ́ ń bẹ̀ wọn torí àkókò wa ó ti kó àkókò amára á tún máa pè yín lọ́jọ́ nítorí pé mo rí pé ọ̀rọ̀ pọ̀ nílẹ̀ ṣùgbọ́n tí ò sí àsìkò mọ́ bínú. ǹjẹ́ lórúkọ olóòtú àgbà fún ètò yìí mo kí honourable abdulhakeem ọláòyè ọ̀tá òròjú tó jẹ́ alága tẹ́lẹ̀ rí níjọba ìbílẹ̀ ìdàgbàsókè gúúsù òṣogbo ẹkùn ńlátàárọ̀ olóṣèlú ní yín tòótọ́ mo sì kí comrade azeez adékúnlé táwọn náà jẹ́ alága apc ọmọlúwàbí kọkọ tí ẹjọ́ kọ́ wọ́n rìn ọpẹ́ pàtàkì lọ́wọ́ abíọ́dún ọ̀làlérè tó jẹ́ alámòjútó àgbà ní ẹ̀ka tí a wà yìí bákan náà mo kí ọ̀gá mi Táyọ̀ Ọlánìpẹ̀kun tí wọ́n ṣe alátọ̀nà mi àti olùṣọ́lá ìgbọ̀dọ̀fọ̀ tó ṣe alábòjútó ètò yìí ọpẹ́ pàtàkì lọ́wọ́ òrèǹtè mi torí ọkọ àjànàkú àti ọlájúmọ̀kẹ́ ọládìpọ̀ náà ń bẹ́ńlẹ̀ agbára pẹ̀lú mi ọjọ́ mẹ́jọ ní kẹ́tùmọ̀ pàdé mi lórí àkọ́tún ètò àìrólé apá kan adéyẹmí adélékè lèmi jẹ́ ìpàdé wa wọ̀ bí ọjọ́rọ̀. lóògùn ìṣẹ́ ẹ jẹ́ ká fọmọdé ara ṣiṣẹ́ ká má bàa fàgbà ṣiṣẹ́. Kola ọ̀rẹ́ mi, wetin do you? Kunle, this fuel matter tire me. Shebi I tell you say I just buy TVS HLS Okada with ajo money. Now I no dey worry again about fuel because TVS HLS Okada no dey chop fuel at all. With shikini fuel, I dey work plenty. Now I dey give Mama Risika better money for soup. TVS even dash me 1 full carton of spaghetti when I buy my TVS HLS Okada. Joy, dem say dey dash person spaghetti for this kind time. Dey there. On top say TVS HLS na baba for Okada. TVS go still sama you 1 free carton of spaghetti for every TVS HLS 125, HLS EX, even HLS KS Okada wey you buy from any of their dealer office this period. Run go any TVS dealer today, make yourself begin the jolly. Adití Elédùmarè.
Super Tiwani.
lárinrin ó yẹ́sìkẹ̀ ó lárinrin lètò tó lálẹ́ wù bí òṣùmàrè níkànnì OSBC tó jalejako 104.5 FM ilé àwíyé òkè balẹ̀ lọ́ṣogbo pẹ̀lú ọmọ yín Sunday Adéríbigbé MC lẹ́yẹ èyí tí ó máa wáyé ní gbogbo ọjọ́bọ̀ Thursday láago 2 ọ̀sán ètò yìí máa lárinrin abala méjì lètò lárinrin pín sí àkọ́kọ́ ni gbọ́ yìí wò níbi tá ó ti máa fi ọ̀rọ̀ sí òdiwọ̀n ayé wa pẹ̀lú àwọn ọ̀rọ̀ ìṣítílọ́lọ́kan òjọ̀kan abala kejì ni ẹni bí ẹni níbi tá ó ti máa béèrè pẹ̀lú àlejò tó bá wà ń kalẹ̀ tẹ́ ó sì máa láǹfààní àti kẹ́kọ̀ọ́ nípa àdójúkọ wọn kí wọn ó tó dẹni bí ẹni ẹ̀yin onílé iṣẹ́ ńláńlá olókoòwò kéékèèké tó fẹ́ kíṣẹ́ wọn ó gbèrú sí i ẹ darapọ̀ mọ́ ètò lárinrin kẹ́ ẹ farasajẹ́ bí iṣẹ́ṣẹ́ fún ẹ jẹ́ ká darapọ̀ mọ́ ọmọ yín Sunday ọmọ Adéríbigbé lórí ètò lárinrin fún ìkéde tàbí ìpolówó ọjà ẹ pè 08102242174 lẹ́ẹ̀kan sí 08102242174 ní Thursday ọjọ́bọ̀ ọ̀sẹ̀ yìí láago 2 ọ̀sán ó máa lárinrin. Iṣẹ́ ajé dìrọ̀rùn iṣẹ́ ajé dìrọ̀rùn iṣẹ́ ajé dìrọ̀rùn lọ́sùn. Olúwa èrè ní tiwa. Ẹ kú dédé wòye o gbogbo ẹ̀yin èèyàn wa lọ́sùn pàápàá jùlọ ẹ̀yin olókoòwò kéékèèké oníṣẹ́ ọwọ́ oníléeṣẹ́ àdáni ẹgbẹ́ alájẹsẹ́kù àtẹ̀yìn àgbẹ̀ ẹ kú àmójúbẹ̀ ètò tá a gbé kalẹ̀ fún yín tí yóò máa dé sétí gbọ̀nyín lórí rédíò ìpínlẹ̀ Ọ̀ṣun OSBC 104.5 FM fún ìrọ̀rùn àti ìmúgbòòrò iṣẹ́ tàbí okòòwò yín iṣẹ́ ajé dìrọ̀rùn lọ́sùn làkòrí ètò yìí níbi tí àwọn òṣìṣẹ́ Ọ̀ṣun Microcredit Agency yóò ti máa ṣì wà lójú sí àwọn ọ̀pọ̀lọpọ̀ àǹfààní aláìlẹ́gbẹ́ tó wà fún ìgbàyégbádùn wa láti ilé iṣẹ́ wọn. Iṣẹ́ ajé dìrọ̀rùn lọ́sùn láàrin aago 6 àbọ̀ ìrọ̀lẹ́ sí aago 7 lẹ́ ó máa jẹ̀gbádùn ètò yìí lórí rédíò ìpínlẹ̀ Ọ̀ṣun OSBC 104.5 FM. Iṣẹ́ ajé dìrọ̀rùn lọ́sùn ẹ má mísì ẹ̀ láago 6 àbọ̀ ìrọ̀lẹ́ Thursday yìí ẹ kú ojúlọ́nà ẹ̀. Lọ́lá Olúwa èrè ní tiwa. Lọ́lá Olúwa èrè ní tiwa. Sọ́nà lẹ́fẹ̀m lè tó. Ìgbẹ́ládé bàbá gbọ́mi kọ̀ọ̀kan ládé bàbá gbọ́dọ̀ Sọ́nà lẹ́fẹ̀m lè tó tọmọdé tàgbà tọkùnrin tóbìnrin ẹ̀kú àmójúbà ẹ̀ Sọ́nà lẹ́fẹ̀m tó ń ti gbádùn tó sọdọ́ gáyàtà yàtọ̀ abala méjì lè tó kọ́ra abala àkọ́kọ́ la pè ní fàájì láti máa dára wá múdò pẹ̀lú orí àtẹ̀fẹ̀ tó ń dẹ́rì pòṣónú abala kejì la pè ní ọ̀rọ̀ kàǹkà láti jọ máa fi ti gbéyàwó ọ̀rọ̀ ìsítí nígbà tí Abímbọ́lá Ọlásùnkànmí Sọ́nà pìrìsẹ́tà bá ń fi òbèlè túkọ̀ ètò ní OSBC Radio 104.5 FM ilé àwíyé òkè balẹ̀ lọ́ṣogbo ní gbogbo ọjọ́ Thursday aago 8 àbọ̀ ni tó máa gbéra sọ títí di aago 9 alẹ́ láti polówó ọjà yín lórí ètò Sọ́nà FM ẹ pè Sọ́nà sórí 08037744464 Sọ́nà on FM ní Thursday ọ̀sẹ̀ yìí ẹ gbọ́ ìgbádùn yín yóò tún lẹ́kọ̀ọ́ sí i. Òde yàgbóyàjú ètò lórí ìkànnì ilé àwí lókè balẹ̀ lọ́ṣogbo APAKAN káàbọ̀. Kò sí tẹ́kù tí ó tàbí ànàmọ́ tó bá ta bẹ́ẹ̀ kò lè dùn bẹ́ẹ̀. Ìgbà tó bá ní ṣe báálẹ̀ agbọ́nmi kọ̀ǹkọ̀ tó kọ̀ǹkọ̀ ní ṣe báálẹ̀ odò ní gbogbo ọjọ́ Àlàmísì Thursday láago 9 kọjá ìṣẹ́jú 15 sáago 10 kù ìṣẹ́jú 15 lẹ́wọ́n máa pàdé ètò yín ètò wa APAKAN ní àwí lókè balẹ̀ lọ́ṣogbo. Lórí ètò yìí lẹ́wọ́n ti máa gbọ́ ọ̀kan òjọ̀kan ọ̀kan ń bọ́kì ọ̀rọ̀ ṣítì tó ń ti mọ̀ràn lórí bí gbogbo wọn ti gbégbé sí ayé ìfọ̀kànbalẹ̀ táwọn tẹ̀síwájú lókè èpè ní gbogbo ọjọ́ Thursday ẹ máa pẹ̀lú fọlọ́láti Sheikh Alhaji Muhammad Kazeem Ayọ̀má Sọ́dúnrà nílé àwí lókè balẹ̀ lọ́ṣogbo ẹ má mísì ẹ̀ torí pé yóò tó lé yóò tó lù fọ́lá ìlẹ́kùnrẹ́rẹ́ ẹ pè sórí nọ́mbà yìí 08033652376 ètò APAKAN proudly sponsored by APAKAN Global Investment ètò ní ẹgbà bẹ́ẹ̀. Kẹ̀kẹ́ kan eré ajá ló balẹ̀ mo rí kẹ̀kẹ́ kan eré ajá ló balẹ̀ òpópípópí eré ajá ló balẹ̀ òpópípópí eré ajá ló balẹ̀ orí polókì eré ajá ló balẹ̀ àní mo rí kẹ̀kẹ́ kan eré ajá ló balẹ̀ mo rí kẹ̀kẹ́ kan eré ajá ló balẹ̀ òpópípópí eré ajá ló balẹ̀ òpópípópí.
bàbá o kí mi má pòfo. Mo gbàdúrà sókè sí bàbá o kí mi má rògbò. Mo gbàdúrà sókè sí bàbá o kí mi má pòfo. Mo gbàdúrà sókè sí bàbá o kí mi má rògbò. Omi ta tó múra kan kò jẹ́ lẹ́gbìn ò láyé mi. Bàbá yẹ́yẹ́ mi tòrò kalẹ̀. Bàbá mama jẹ́ ń bọ́rí ṣẹ́kọ̀ọ́. Bàbá mama jẹ́ ń bọ́ra gbàwẹ̀. Ìrọ̀wọ́ bí ló bá dọ́jọ́ alẹ́ ni o. Àṣẹ máa ṣòwò má jèrè. Má jèrè ohun tí mo bá fọwọ́ mi ṣe. Má ṣòwò má jèrè. Má jèrè ohun tí mo bá fọwọ́ mi ṣe. Ṣẹ̀ṣẹ̀ ẹ̀dá olólè ṣàmì àdúrà yẹn. Ṣẹ̀ṣẹ̀ ẹ̀dá olólè ṣàmì àdúrà yẹn. Àmọ́ ní tèmi, mo ṣàmì àdúrà mo gbé tán àdúrà mi. Mo ṣàmì àdúrà mo gbé tán àdúrà mi. Èrè lọ́mọ ọlọ́jà ń jẹ òun bó bá dalẹ̀. Èrè lóbìnrin jẹ́ lábọ́ ọjà. Màá jèrè ohun tí mo bá fọwọ́ mi ṣe. Màá jèrè o. Èrò ọjà olówó. Jàdòdò jàdòdò. Èrò ọjà olówó. Jàdòdò jàdòdò. Ìbábá mi wọ́n mọ̀ mí o. Jàdòdò jàdòdò. Ìbábá mi wọ́n mọ̀ mí. Jàdòdò jàdòdò. Èsì bá mi wọ́n mọ̀ mí o. Jàdòdò jàdòdò. Orúkọ tó mọ̀ mí mọ̀ mí jẹ́. Jàdòdò jàdòdò. Ọkọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ láńgbẹ́. Ọkọ̀ wàràwàrà ní ìlú ọkọ̀ ọmọ ni yóò jẹ́ kéré ọ̀rọ̀ ọmọ ni yóò tún mí yé. Jàdòdò jàdòdò. Èrò ọjà olówó. Jàdòdò jàdòdò. Èrò ọjà olówó. Jàdòdò jàdòdò. Èsì bá mi wọ́n mọ̀ mí o. Jàdòdò jàdòdò. Ọmọ àtàtà lọ́mọ mi. Jàdòdò jàdòdò. Orúkọ tó mọ̀ mí mọ̀ ń jẹ́. Jàdòdò jàdòdò. Ọkọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ láńṣẹ́ ìrọ̀kọ̀ wàràwàrà ní ibùdó ọkọ̀ ọmọ ni yóò kékeré ọ̀rọ̀ ọmọ ni yóò tún ní eré. Jàdòdò jàdòdò. Ìgboro jàdòdò. Jàdòdò jàdòdò. Jàdòdò jàdòdò. Jàdòdò jàdòdò. Ìgboro jàdòdò. Jàdòdò jàdòdò. Jàdòdò jàdòdò. Ìgboro jàdòdò. Jàdòdò jàdòdò. Jàdòdò jàdòdò. Ìsìnkú mi lọ́mọ mi àtàtà. You are live. On Osho Radio. 104.5 FM. Depression is a common and serious medical illness that negatively affects how you feel, the way you think, and how you act. Fortunately, it is also treatable. Depression causes feelings of sadness and or loss of interest in activities you once enjoyed. It can lead to a variety of emotional and physical problems and can decrease your ability to function at work and at home. Depression symptoms can vary from mild to severe and can include 1. Feeling sad or having a depressed mood. 2. Loss of interest or pleasure in activities once enjoyed. 3. Changes in appetite, weight loss or 4. Trouble sleeping or sleeping too much. 5. Loss of energy or increased fatigue. 6. Increase in purposeless physical activities, that is, inability to sit well, pacing, handwriting, or slow movements of speech, These actions must be severe enough to be observable by others. Feeling worthless or guilty, difficulty in thinking, concentrating, or making decisions. And lastly, thoughts of death or suicide. Symptoms must last at least 2 weeks and must represent a change in your previous level of functioning for a diagnosis of depression. Also, medical conditions such as a brain tumor or vitamin deficiency can mimic symptoms of depression, so it is important to rule out general medical causes. How is depression diagnosed? To be diagnosed with depression, an individual must have 5 depression symptoms every day, nearly all day, for at least 2 weeks. One of the symptoms must be a depressed mood or a loss of interest or pleasure in almost all activities. Children and adolescents may be irritated rather than sad.
If you think you have depression, talk to your healthcare provider. Primary care providers routinely diagnose and treat depression and refer individuals to medical health professionals such as psychologists or psychiatrists. During your visit, your provider may ask when your symptoms began, how long they last, how often they occur, and if they keep you from going out or doing your usual activities. It may help to make some notes about your symptoms before your visit. What are the types of depression? Two common forms of depression are 1. Major depression, which includes symptoms of depression most of the time. 1. Major depression. This includes symptoms of depression most of the time for at least 2 weeks that typically interfere with one's ability to work, sleep, study, and eat. 2. Persistent depression disorder, which often occurs less severe symptoms of depression that last much longer, typically for at least 2 years. Other forms of depression include perinatal depression. This occurs when a woman experiences major depression during pregnancy or after delivery. Seasonal affective depression. This comes and goes with seasons, typically starting in late fall and early winter and going away during spring and summer. Lastly, depression with seizures. This is a severe form of depression where a person experiences psychosis symptoms such as delusions or hallucinations, hearing or seeing things that others do not see or hear. Individuals diagnosed with bipolar disorder, formerly called manic depression or manic depressive illness, also experience depression. How is depression treated? Depression is among the most treatable of mental disorders. Between 80% and 90% of people with depression eventually respond well to treatment. Almost all patients gain some relief from their symptoms. Before a diagnosis or a treatment, a health professional should conduct a thorough diagnostic evaluation, including an interview and a physical examination. In some cases, a blood test might be done to make sure the depression is not due to a medical condition like a thyroid problem or a vitamin deficiency. Risk factors for depression. Depression can affect anyone, even a person who appears to live in relatively ideal circumstances. Several factors can play a role in depression. 1. Biochemistry. Differences in certain chemicals in the brain may contribute to symptoms of depression. 2. Genetics. Depression can run in families. For example, if one identical twin has depression, the other has a 70% chance of having the illness sometime in life. Personality. People with low self-esteem who are easily overwhelmed by stress or who are generally pessimistic appear to be more likely to experience depression. Lastly, environmental factors. Continuous exposure to violence, neglect, abuse, or poverty can make or may make some people more vulnerable to depression. Depression is different from sadness or grief. The death of a loved one, loss of a job, or the ending of a relationship are difficult experiences for a person to endure. It is normal for feelings of sadness or grief to develop in response to such situations. Those experiencing loss often might describe themselves as being depressed, but by being sad is not the same as having depression. The grieving process is natural and unique to each individual and share some of the same features of depression. Both grief and depression may involve intense sadness and withdrawal from usual activities. They are also different in important ways. 1. In grief, painful feelings come in waves, often intermixed with positive memories of the deceased. In major depression, mood and interest, that is, pleasure, are decreased for most of 2 weeks. In major depression, mood, interest, that is, pleasure, are decreased for most of 2 weeks. In grief, thoughts of death may surface when thinking or fantasizing about joining the deceased loved one. In major depression, thoughts are focused on ending one's life due to feeling worthless or undeserving of living or being unable to cope with pain of depression. Grief and depression can coexist for some people. The death of a loved one, losing a job, or being a victim of physical assault or a major disaster can lead to depression. When grief and depression co-occur, the grief is more severe and lasts longer than grief without depression. Distinguishing between grief and depression is important and can assist people in getting the help and support or treatment they need. Can a person be born with depression? Yes. Depression is known to run in families, suggesting that genetic factors contribute to the risk of developing this disease. At what age does depression peak? The percentage of adults who experienced any symptoms of depression was highest among the age 18 to 29, taking 21.0%, followed by those aged
45 to 64 years of age, taking 18.4%, and 65 and over, taking 18.4%. And lastly, by those aged 34 to 44 years of age, taking 16.8%. Women are more likely than men to experience mild, moderate, or severe symptoms of depression. In conclusion, if you notice people exhibiting symptoms of depression, it is not wise to leave, abandon, or isolate them. Rather, we should talk to them, live closer to them, and possibly recommend counseling centers where they would get professional advice. And to anyone experiencing depression, instead of keeping quiet, try to share your problems with people. Like we all know, a problem shared is a problem solved. Finally, nothing in life is worth dying for. Time is money. Spend your time wisely. What am I say? Butterflies in my tummy when the money enter me, I like it. Getting rich and it's all in the plan, my mind made it to Forbes. I buy jama for my baby, mo touch mommy, mo to ballet. Soft living like a superstar. All I do is winning till no more loss. See my diet job me call. I feel like what's the rush? Can I waiting they saw? Me not see no evil and I fear no one. I do the sign of the cross. For you the me don't be dumb. Since I'm not the same for God. I'm on a new level, Bobo. I put it all on God. So when you see me smile, my brother, you for just show me love. Viviendo la vida loca, nobody take my joy. Better make way when you see your garaya, Easy money, Ogaraya. Too much money, Ogaraya. Easy money, Ogaraya. Too much money, Ogaraya. They no believe in my come up. I run my city, I boss up. They go me pay, I no want to. You can step to me, show the escort. But to this scatter, he go. Make all the girls they go lolo. Isha Olua kò sẹ́ni tó yé. Isha Olua kì tá fà lọ. All I do is winning tí ó no manners. Tí má jayé jọ mi kọ́. Ayé fẹ́lẹ́ what's the rush? Can I waiting they saw? Me no see no evil and I fear no one. I do the sign of the cross. For you the me don't be dumb. Since I'm not the same for God. I'm on a new level, Bobo. I put it all on God. So when you see me smile, my brother, you for just show me love. Viviendo la vida loca, nobody take my joy. Better make way when you see your Ogaraya. Easy money, Ogaraya. Too much money, Ogaraya. Easy money, Ogaraya. Too much money, Ogaraya. Ta ló gbọ́dọ̀ lọ? Ọmọ gbọ́. Kò sẹ́nibọ̀dì tó lọ gbọ́dọ̀ lọ. Tí wọ́n bá bùgá ẹ̀ ò yá gbà fọ́lọ́. Àwọn tí wọ́n bùgá mi wọ́n ti sábàámọ̀. Wọ́n ti sábàámọ̀ mi kọ́. Ọlọ́run mà ní ọ̀rọ̀ bá dọ̀ èmi kọ́. Ọlọ́run mà ní ọ̀rọ̀.
I got. Carry me from down straight to the top. 2020 was you tough, fall down, almost gave up. Go naked in my room and speak to God. Baba God, I know sabi all, so guide me as I dey move on. I love my God, cause anybody don't love my God. Tí wọ́n bá buga ẹ̀ ò yá gbà fọ́lọ́. Àwọn tí wọ́n buga mi wọ́n ti sábà mọ̀. Wọ́n ti sábà mọ̀ mi kọ́. Ọlọ́run máa ń lò. Èmi kọ́. Ọlọ́run máa ń lò. Àwa kọ́. Ọlọ́run máa ń lò. Èmi kọ́. Ọlọ́run máa ń lò. Èmi kọ́. For the best in news, sports, music, documentaries, news analysis, and lots more, tune to OSBC Radio 104.5 FM. You're listening to OSBC Radio 104.5 FM, Oshobo, Voice of the West Nigeria. Studio time is 12 o'clock and the time to bring you the world at noon. Good afternoon, here is the world at noon. I am Temitope Olayiwola. In Nigeria, Labour threatens to pull out of National Housing Fund for non-remittance of deductions. Zimbabwean voting extended by extra day after ballot delays. Israeli ex-principal jailed for sexually abusing students. India to ban sugar exports for the first time in 7 years. The Nigerian Labour Congress (NLC) has threatened to pull out workers from the National Housing Fund (NHF) contributory scheme because of the non-remittance of deductions made by the Federal Mortgage Bank of Nigeria (FMBN). NLC President Comrade Joe Ajaero stated this in a presentation before the House of Representatives ad hoc committee on non-remittance to the NHF and utilization of the funds from 2011 till date. Comrade Ajaero said the Federal Bank of Nigeria had failed to send alerts to civil servants on how much they had been contributing to the scheme and their monthly deductions. He urged lawmakers to take drastic steps to remove the encumbrances to affordable and quality housing to millions of Nigerians, especially workers who make the highest contributions to the NHF. The Labour leader stated that the immediate past managing director of FMBN, Ahmed Dangiwa, who is now the Minister of Housing and Urban Development, had said he left behind 120 billion naira in the coffers of the bank. He said many resort to third-party agencies to fast-track the loan application at unofficial fees, creating perception of corruption in the process of housing loan approval and disbursement to workers who need the funds. The Speaker, who was represented by his deputy, Honorable Benjamin Kalu, asked members of the committee to be guided by the principle of fairness, equity, and diligence as they discharge their mandates. Zimbabwean President Mr. Emerson Mnangagwa has extended the country's general election by an extra day. In a government gazette, Mr. Mnangagwa has extended voting at certain polling stations in Harare and Manicaland province till today after a delay by the Zimbabwe Electoral Commission (ZEC) in delivering ballot papers. Information has it that some polling stations in Harare had not yet received ballot papers. Report says two watchdog groups, the Election Research Center and Zimbabwe Election Support Network, said there was widespread intimidation of voters. The Iranian President Mr. Ebrahim Raisi
has arrived in the South African capital, Pretoria, to attend the 15th summit of BRICS, a grouping of the world economies of Brazil, Russia, India, China, and South Africa. Mr. Raise's visit comes at the invitation of his South African counterpart, Mr. Cyril Ramaphosa. During his trip, the Iranian president will attend and deliver a speech at the BRICS event, which brings together 70 heads of state. The summit meeting will be held in Johannesburg. He is also scheduled to sit down with a number of world leaders taking part in the summit. Iran has officially applied for joining BRICS. This is the World at Noon, coming to you from Osun State Broadcasting Corporation, Voice of the West, Nigeria. Now, a mid-news message. Anger always generates angry words. Always hold your tongue so as not to eat back your words. An Israeli former principal, Ms. Malka Leifer, will spend up to 15 years in jail for sexually assaulting 2 students at an ultra-Orthodox Jewish school in Australia. Report says Ms. Leifer raped and indecently assaulted sisters Darcy Ehrlich and Eli Sapper between 2003 and 2007. A jury found in April that a 56-year-old was not guilty of abusing the third sister, Nicole Meyer. Ms. Leifer's sentencing heads a 15-year push for the mother of 8 to face justice. She had pleaded not guilty to more than 24 charges and spent years fighting extradition from Israel. But in 2021, an Israeli judge found she had faked mental illness to avoid facing the courts and ordered she be sent to Melbourne. During a lengthy trial, the jury heard evidence that Ms. Leifer had abused the sisters in locked classrooms, on school camps, and at the head teacher's home. Detailing the 18 charges today, Judge Mark Gamble called her offending insidious. A gunman shot 3 people dead and wounded several others at a bar in the U.S. state of California. Reports hazard that the shooter also died in the incident after what appeared to have been an intervention by law enforcement. The Orange County Register, citing sources, said the incident was sparked by a domestic dispute. Information hazard that a gunman was a former law enforcement officer. India is expected to ban mills from exporting sugar in the next season beginning from October, halting shipments for the first time in 7 years as a lack of rain that caught cane yields. India's absence from the world market would be likely to increase benchmark prices in New York and London that are already trading around multi-year highs, triggering fears of further inflation on global food markets. It will be recalled that India has allowed mills to export only 6.1 million tons of sugar during the current season to September 30, after letting them sell a record 11.1 million tons last season. Meanwhile, in 2016, India imposed a 20% tax on sugar exports to curb overseas sales. An industry official who declined to be named said patchy rains would cut sugar output in the 2023-2024 season and even reduce planting for the 2024-2025 season. And here again are the highlights of the world at noon. The Nigerian Labour Congress, NLC, has threatened to pull out workers from the National Housing Fund contributory scheme because of the non-remittance of deductions made by the Federal Mortgage Bank of Nigeria. Zimbabwean President Mr. Emerson Mnangagwa has extended the country's general election by an extra day. An Israeli former principal, Ms. Malka Leifer, will spend up to 15 years in jail for sexually assaulting 2 students at an ultra-Orthodox Jewish school in Australia.
I also told you that India is expected to ban mills from exporting sugar in the next season, beginning from October, halting shipments for the first time in 7 years as a lack of rain that cuts cane yields. That was the word at noon, edited by Olushola Egbedofo and delivered by Timitokwe Olajuwola. In today's news talk, he entitles Charity Begins at Home. Lateef Agbola of our editorial desk revisits the security challenges facing the country, which need urgent attention to be tackled headlong. While assuming office on Tuesday in Abuja, the Minister of Defense, Muhammad Badru, promised Nigerians to expect a change in the security architecture of the country within a year, and a bid to ensure the insecurity ravaging many parts of the country is tamed. And to ease this operation, the minister asked the service chiefs to make a list of what could be done and the timeline for delivering it. On his part, the Minister of State for Defense, Bello Matawali, vowed to tackle corruption within defense establishments and the procurement process of the military. The minister pledges were not unexpected, considering the spate of insecurity across the country, most especially kidnapping, banditry, and insurgency. For instance, 48 hours before the inauguration, gunmen on Saturday kidnapped 8 prospective National Youth Service School members on their way to Sokoto through Zamfara State, where they were participating in a mandatory national service. When the bus was stopped along the highway, it was learned that 11 prospective Corps members were in the vehicle, but 3 of them managed to get away from the gunmen. Report has it that apart from the 8 Corps members, the drivers of the bus was also adopted. While the inauguration was ongoing in Abuja, in Osun State, 6 people from Oyon in Oduotin local government area of the state were adopted on Monday by gunmen while returning from the farm. The victims were said to be returning to Oyon from Hawaro village, where their farms were located, when the adopters struck on Monday evening very close to Kwara State. It was however learned that a female chief in Oyon community, who was part of those adopted, later escaped from the adopters in early hours of Tuesday. Reports indicate that hunters, police operatives, among other security men and volunteers have since returned to the bush where the victims were adopted in an effort to rescue them and arrest the criminals. These, among other similar incidents, are pointing to the fact that there are still security challenges facing the country and which need urgent attention. News Talk recommends as one of the immediate action expected from the new political heads of the Ministry of Defense, deployment of technology to help in the ongoing fight against insecurity in the country. There is no doubting the fact that the Ministry of Defense has a duty to adopt a comprehensive and multifaceted approach to effectively tackle the prevailing security challenges. News Talk is of the opinion that Nigerian armed forces must be modernized and strengthened through investment in advanced weaponry, intelligence gathering capabilities, surveillance systems, and cyber defense infrastructure, among others. These we believe could be achieved by working closely with international partners to acquire cutting-edge technology and expertise that will enhance the nation's defense capabilities. It is pertinent to note that interagency rivalry has always been a cog in the wheel of the progress made in fighting insecurity in Nigeria. Hence, the need for collaboration among the security chiefs as well as heads of other security agencies to restore peace in the country. We believe that the economic development of any country is tied to security. This makes a matter of compulsion for stakeholders to do the needful with a view of putting an end to the seemingly interactable security problems bewildering the country. News Talk reason in as much as it is incumbent on Nigerians to play its role as a big brother to restore democratic government in Niger Republic. The federal government should firstly prioritize the internal security of Nigeria above other secondary consideration. Charity, they say, begins at home. That News Talk by Lateef Agbola of our news desk urged the federal government to equip the Nigerian armed
forces to be modernized and strengthened through investments in advanced weaponry, intelligence gathering capabilities, surveillance systems, and cyber defense infrastructure, among others, for them to be able to tackle the security challenges facing the country. The piece was presented by David Ojo. For more about us, visit www.osbcng.org. Thanks for listening. Good afternoon. Entertaining, it's educating, really informating, qualitative news as it breaks. It's OSBC Radio 2, 104.5 FM. Numero uno soul from the Sahara, voice of the West. You are listening to OSBC Radio 104.5 FM Oshobo, voice of the West Nigeria. Welcome you to our commercial APAKAN. Ẹ káàbọ̀ sí ẹ̀ka ìkéde àti ìpolówó ọjà wa. Ìpàdé. Èyí ni láti pé gbogbo àwọn tí ó kọ́ ilé sí Ọ̀rẹ́dùn ní community zone B and C opposite OSBC Òkèbálẹ̀ Òṣogbo tí ilé wọn wà lórí ilẹ̀ Lájọmọ compound sí ìpàdé landlords association èyí tí ó wáyé ní Saturday ọjọ́ 16 oṣù kẹjọ 26th of August 2023 ọdún yìí ní dédé aago 7:30 òwúrọ̀ 7:30 AM ní ilé ìpàdé ẹgbẹ́ wa. Ẹ má ṣàlàyé wá kí ẹni tó gbọ́ sọ fẹ́ni tí kò gbọ́. Ìkéde yìí wáyé lábẹ́ alága wa Alhaji Lateef K. Adébísí tí Evangelist Sunday Adéwọyè jẹ́ akọ̀wé. Ìpàdé ẹgbẹ́ ìdàgbàsókè ìlú Àgbà ní ìjọba ìbílẹ̀ Àríwá Aborípẹ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun fi àkókò yìí pé gbogbo ọmọ bíbí ìlú Àgbà lọ́kùnrin àti lóbìnrin síbi ìpàdé tí ó wáyé lọ́jọ́ àbámẹ́ta ọ̀sẹ̀ yìí tí ń ṣe ọjọ́ 16 oṣù yìí Saturday 26th of August 2023 ní gbọ̀ngàn Ọba Felix Abidoye Memorial Hall Àgbà ní dédé aago 10 òwúrọ̀. Àwọn kókó ohun tí ìpàdé náà yóò jíròrò lé lórí ní ìpèsè ààbò sínú ìlú, ìjíròrò lórí ẹ̀ka ilé ẹ̀kọ́ Federal College of Agric Àgbà Study Center. Bẹ́ẹ̀ ni ìjíròrò yóò wáyé lórí ìdàgbàsókè ìpèsè ohun amáyédẹrùn sínú ìlú, àyájọ́ ìlú Àgbà tó ń bọ̀ lọ́nà àti àwọn míì. Gbogbo ọmọ bíbí ìlú Àgbà lápè o. Ìlú Àgbà òní bàjẹ́, Àgbà Ọ̀ṣun yóò gbè wá. Olùkéde alága ìdàgbàsókè ìlú Àgbà ọmọọba Banjo Odúdáre, akọ̀wé Alhaji Seibu Ibiyemi. Please listen to this public service announcement. In accordance with the Environmental Impact Assessment EIA AXCAP E12LFN 2004, which makes it mandatory for proponents of all new major development activities to carry out EIA for their proposed projects, the Federal Ministry of Environment hereby announces a 21 working days public display for information and comment on the draft Environmental Impact Assessment EIA submitted by Farm Support Poultry Breeders Limited. The display is for public to make input that shall enable the ministry take appropriate decision on the EIA of the project. The display centers are Headquarter Ayedire, Local Government Area Ile-Ogbo, Osun State Ministry of the Environment and Sanitation, State Secretariat Abere Osogbo, Federal Ministry of Environmental, Federal Secretariat Osogbo, Osun State, Federal Ministry of Environment, Environmental Assessment Department, Environment House, Central Business District, Abuja, FCT. The proposed project involves the construction and installation of poultry processing plant with a production capacity of 96,000 chickens per week to be packed in bulk plastic or carton boxes and other auxiliary components such as effluent treatment plants, rendering plants, live bird truck, shelter, internet access road, and provision of parking lot on a land take of 5 hectares within Gbada Housing Scheme, Ile-Ogbo, Ayedire Local Government Area, Osun State. Date 23rd August to 20th September 2023. Time 8 a.m. to 4 p.m. daily. Announcer, Permanent Secretary for Honorable Minister.
Adventist Church Osho Conference Annual Family Camp is here again. The 2023 Family Camp with the theme, I Will Go, Be Empowered, shall specially focus on stewardship, thanksgiving, and trust services. Special guests at the event are Pastor Aniel Babi, Associate Director of Stewardship Ministries, General Conference of Seventh-day Adventist Church, Silver Spring, Maryland, USA, and Pastor Paul Adusampa, Director of Stewardship Ministries, West Central Africa Division of Seventh-day Adventist Church, Abidjan, Côte d'Ivoire. Host is Pastor Joseph Adegenga Adebomi, President, Osho Conference of SDA Church, Ede. By the chief host is Pastor Ezekiel Atolabi Adeleye, President, Western Nigerian Union Conference of SDA Church, Maryland, Lagos. The annual family camp holds from 27th of August to 3rd of September 2023 at the permanent campground, Osho Conference of SDA Church headquarters, Ede. Announcer, Osho Conference of SDA Church. ìbáṣepọ̀ ìkúláyé ará ìgbàǹdà. bó tilẹ̀ wù káyé dùn tó àfi ká sì máa palẹ̀mọ́ o kó tó di ìgbà tí ikú ọkàn wa. a fi àsìkò yìí ṣèrántí ọdún kejì tí bàbá wa Alhaji Chief Rahim Bakare Adéyẹmọ Oyèyẹmí kejì baálẹ̀ Òkèbà Ìkírun nígbà ayé wọn jáde láyé. àkànṣe ètò ìlera ọ̀fẹ́ fún àwọn opó yóò wáyé ní ọjọ́ sátidé ọjọ́ kẹrìndínlọ́gbọ̀n oṣù kẹjọ ọdún tá a wà yìí August 26 nínú gbọ̀ngàn Saviour's African Church Hall Òkèbà Ìkírun bẹ̀rẹ̀ láago méje òwúrọ̀ tó bá wá dọjọ́ kìíní oṣù kẹsàn-án ọdún yìí September 1 ní àdúrà ìrántí olóògbé yóò wáyé nílé bàbá ilé baálẹ̀ Òkèbà Ìkírun. súnrẹ́ o Alhaji Chief Rahim Bakare Adéyẹmọ Oyèyẹmí ẹ̀yin lọ́mọ tẹ̀tẹ̀ tó tẹ̀kẹ́ bàdó tó múlẹ̀ kan lé tó mòde sọ̀kan ní kírun àgùnbẹ́ onílẹ̀ obì máa gbọ́rùn sọ̀rùn re olùkéde àwọn ọmọ àti ọmọọmọ fún gbogbo ẹbí lápapọ̀. ògòǹgò lọ́ọ́ bá ẹyẹ kìnìún lọ fẹ́ràn ojú ọ̀rọ̀ ní bàbá omi ìjímèrè ní bàbá ọ̀bọ níbi ká ṣètò tó kù ráyà o. OSBC ní bàbá wọn. OSBC ní bàbá. OSBC ní bàbá wọn. àràbà ní bàbá ẹni àbátí bálákà ní bàbá. wọ́n kọ́ wa nílé lóko lẹ́yìn lòdì. àìwọ̀ ṣọ́kùn ní kíkẹ́ tó fi ọ̀rọ̀ tí eré ìdárayá. àwa la dá ṣàkà àgẹ́sìgá ọmọlẹ́bí. ilé àwùyé ló fi bẹ́lẹ̀ wá fi kalẹ̀ sí lórí ìkànnì 104.5. OSBC ní bàbá. a tún wà lórí ẹ̀rọ ayélujára ṣe é gbọ́. OSBC ní bàbá. OSBC ní bàbá. OSBC ní bàbá. OSBC àwa lóṣùpá àwa lóṣùpá àwa lóṣùpá àrọ̀lẹ̀ lóṣùpá àríyáyé àríyáyé làwà. ọmọ wa lábẹ́ ọmọ wa nínú àríyáyé làwà. ọmọ wa níbi gbogbo àwa nira wọn ọ̀sán tó bá gbà lẹ́rù tuntun yòó àríyáyé. OSBC àgbà tiwa ló tó rò lọ àwa lọba tó tẹ́yìn erin fún. You and I will be as one.
You are live. On Osho Radio. 104.5 FM.